in the Bible that Samson obeyed the Lord. Abi? Mo nu da pe ina ori yen. Ah, ori yes, yes. Mo nu bo te mi ori sa. Mo nu le yan ojo ti mo ri ni mo ri beru, mi ori mo. Amen. Mo nu mo ri Jesus obeyed the Lord. Mo ri Jeremiah obeyed the Lord. Mo ri Isaiah obeyed the Lord. Elijah obeyed the Lord. Joseph obeyed the Lord. Paul obeyed the Lord. Mo ni bo ko da ise yi ni David. Eyin ni Solomon. Oun te ni ni yo. Eme o to ba fe ni okoshi to lo so mu to tuo pa wa ni nbe to ba fe ni olowo to ni oro to le sa fun mi ni 15k owo yi to ba ye ko wa lai wa ni nbe ewo lo